digest and a lot of voices to be heard. Stick to the frequency that amplifies these voices, stories and reports that make the difference. This is Akojopo News, 88.7 FM. This is Kunle Amzat Studio, Akojopo 88.7 FM. Welcome to News Around the World. A very good evening and you're welcome to the news around the world on the most listened to radio station, Akojopo 88.7 FM, Ibadan. I am Bowale Akimbode. First, the headlines. Presidency acknowledges federal project impact executed under President Tinubu's administration. PDP wins Ibadan North Federal Constituency by-election. Town rocks by youth violence, aspirant face jail time. Man arrests after Semenyo reports racist abuse. Now the details. The presidency has said that governors and citizens of Enugu and Ebonyi states have acknowledged the impact of federal projects being executed under President Bola Ahmed Tinubu's administration. This was disclosed today by the Special Advisor to the President on Information and Strategy, Chief Bayo Onanuga, following a 3-day walking tour of the two states by the National Communication Team, led by the Minister of Information and National Orientation, Muhammad Idris. According to the presidency, both Governor Francis Nwufuru of Ebonyi State and Governor Peter Mba of Enugu commended the level of federal interventions in their state, noting that such projects were unprecedented and described it as the most significant federal presence in Ebonyi since its creation in 1996. Chief Onanuga also said the tour reaffirmed the federal government's commitment to equitable development across the country under President Tinubu's renewed hope agenda. And now in Oyo State, the Speaker of Oyo State House of Assembly and Chairman of Conference of Speakers of State Legislatures of Nigeria, Right Honorable Adibo Ogundoyin, has extended his warmest congratulations to Honorable Folajimi Oyekunle Don on his resounding victory in the Ibadan North Federal Constituency by-election held on Saturday. In a statement released today by his media aide Oyetunji Oyekunle, the Speaker described the victory as not only well-deserved, but also a strong affirmation of the people's trust in the capacity, competence and credibility of Honorable Oyekunle, who served with distinction in the Ninth Oyo State House of Assembly. Right Honorable Ogundoyin further noted that his elevation to the National Assembly reflects the people's appreciation for his service and their hope in his ability to deliver greater dividends of democracy, praising the leadership of the People's Democratic Party in Oyo State, especially Governor Seyi Makinde for steering the party to yet another electoral success and for building a legacy of competent leadership across the state. Right Honorable Ogundoyin urged Honorable Oyekunle to remain focused, humble and people-driven in his legislative responsibilities at the National Assembly, promising continued support from the Oyo State House of Assembly. The Independent National Electoral Commission (INEC) has declared Folajimi Oyekunle of the People's Democratic Party (PDP) as winner of the keenly contested Ibadan North Federal Constituency by-election. The declaration was made at the Ibadan North Coalition Center, Ikolaba High School, by the INEC returning officer Professor Abiodun Oluwadare of the University of Ibadan at the wee hours of today. Akojopo FM's news correspondent Oluwapemi Bamidele was at the Coalition Center. Here is the details. The candidate of the People's Democratic Party (PDP) for the Ibadan North Federal Constituency by-election, Honorable Folajimi Oyekunle, has been declared the winner by the
Returning Officer, Professor Abiodun Oluwadare of the Department of Renewable and Natural Resources, University of Ibadan, after polling a total of 18,404 votes. The by-election took place in 12 wards in 521 polling units, where Folajimi Oyekunle won the majority of the wards, and his closest rival, Olawale Olatunji, also known as Murphy of the All Progressive Congress (APC), scored a total of 8,312 votes. The returning officer, Professor Abiodun Oluwadare, was accompanied at the announcement by the Oyo State Resident Electoral Commissioner of the Independent National Electoral Commission, Dr. Adeniran Tella. Olatunji has dropped at Dewale, APC, 8312 votes, 8,312 votes. Odushusi Olajumoke Olabisi of Abga, 40 votes. Oyekunle Fola Sunday, PDP, 18404, 18,404. The declaration was made at about 12:30 a.m. today in the presence of party agents, security operatives, among other stakeholders. That Oyekunle Fola Sunday of PDP, having satisfied the requirements of the law, is hereby declared the winner and is returned elected. The chairman of Ibadan North Local Government, Honorable Oluwaseun Olufade, who was the PDP agent, received a copy of the results on behalf of the party. Other contestants, including Femi Dexter Akinlamu of the ADC, scored 256 votes, while the candidates of APGA, SDP, and ZLP scored 40, 88, and 18 votes respectively. Low turnout and heavy security presence through the conduct of the by-election, and the election was necessitated by the sudden death of Prince Olaide Aderemi, also known as Jagaban, who died on 10th July 2024 and made the seat vacant. The late APC lawmaker was 51 years old as at the time of his death, which occurred after a brief illness. Although 7 political parties conducted primary, according to the Independent National Electoral Commission (INEC) Oyo State, only 5 candidates were cleared to contest the seat, which was made vacant by the sudden demise of Prince Olaide Aderemi. The contestants for the by-election were Akinlamu Dexter Femi of the African Democratic Congress (ADC), Olatunji Astrof Adewale of the All Progressive Congress (APC), popularly known as Murphy, Odun Susi Olajumoke Olabisi of the All Progressive Grand Alliance (APGA), Oyekunle Folajimi of the People's Democratic Party, also known as DON, and Ahmed Badmus of the Zenith Labour Party (ZLP). Oluwapemi Bamidele, Agidigbo FM News. Hey, welcome back. Improper waste disposal has become a pressing challenge. Beyond the basic need to manage waste, the way and manner people dispose of waste and refuse often reflect their attitude towards the environment. From clean, well-kept surroundings to littered streets and gutters, waste disposal remains a visible measure of a community's values. In recent times, the harmful effect of waste disposal on the environment has drawn more public attention and concern. Agidigbo FM News correspondent Ikmat Amzat reports on the harmful effect of waste disposal on the environment. Improper waste disposal with refuse often dumped in gutters, roadsides and open spaces poses serious threats to human health and the environment. Careless dumping of refuse blocks drainage systems, especially during heavy rains, causing floods that damage property, disrupt daily activities and endanger lives. In some areas, people even defecate on roads and open spaces. This worsens sanitation problems,
spreads harmful bacteria, and increases the risk of contagious diseases. One immediate effect is a foul odor from decomposing waste, making the surroundings unpleasant. While speaking with Agidigbo FM News, a well-meaning Nigerian, Mr. Okpeyemi Ayomide Jamaldeen, shared his experiences regarding improper waste disposal. Yes, I've experienced it because wherever you stay that is dirty, one can get contagious diseases from mosquitoes and also contact viruses. These things we inhale can be harmful and causes damage to our bodies. Open waste attracts mosquitoes that spread malaria and yellow fever, while flies from the refuse also carries diseases like cholera, diarrhea, and typhoid. A trader speaks about the effect of improper waste disposal on public health. Yes, it can affect our health. The way they are disposing waste here is improper. There's a large dustbin for disposing waste, but people here don't use it, and this can affect our health and body system. The lack of waste bins, irregular waste collection, and weak law enforcement have allowed the problem to persist in many communities. In another interview with Agidigbo FM News, a business owner, Mrs. Oluwayemisi Fumilayo, highlights ways to improve waste disposal and keep the environment clean. Maybe government can help us to put maybe something, we can be dropping maybe like baskets or some things, so that we'll be dropping it there so that we'll be keeping our environment clean. Improper waste disposal and poor sanitation remain serious public health hazards and environmental threats. Adequate facilities, public education, and clear rules with punishment for those who dump waste carelessly are essential to creating cleaner and safer communities. Hikmat Hamzat, Agidigbo FM News. Hey, welcome back, and now it's time to link up with our United Kingdom studio, where our news correspondent brings detail on the foreign news. News from Agidigbo FM United Kingdom. I am Folashade Familusi. Parents in a New Jersey township could be hit with fines or even jail time if their kids cause a public disturbance, thanks to new rules brought in to curb antisocial behavior. Gloucester Township Council has adopted the new measures after a series of incidents involving unruly juvenile between age 13 and 17. Now, new rules specify that parent of minor found guilty of a first offense may be ordered to provide supervision of the minor. Another offense could see the parent hit with a fine of $2,000 or face a jail sentence of 90 days or both. Chief Harkins emphasized that punishment is not the primary goal with the new rules, but for people to recognize the need for parental responsibility. More than 10,000 Air Canada flight attendants who went on strike early Saturday will be ordered to return to work by Canada Industrial Relations Board, according to an announcement on Saturday by Canadian Job Minister Patty Hadju. The announcement comes after Air Canada, the country's largest airline, suspended all operations following the strike. At a news conference in Ottawa, Minister Patty Hadju said she directed the Canada Industrial Relations Board to order Air Canada and its employees to resume and continue their operation and duties in order to secure industrial peace and protect the interests of Canada economy and Canadian. And that's ending news from Agidigbo FM United Kingdom. I am Folashade Familusi. Thank you, and now we will be moving to the exciting world of sport. A man has been arrested after Bournemouth player Anthony Semenyo reported being recently abused during the opening match of the Premier League season at Anfield. In a statement by the Merseyside police, said the 47-year-old man from Liverpool was identified and removed from Anfield Stadium, following the reports that he was arrested on Saturday on suspicion of a racially aggravated public order offence and taken into custody for questioning. The game was paused by referee Anthony Taylor in line with the Premier League's anti-discrimination protocol. After some consultation, the game resumed 4 minutes after the reported abuse, and Semenyo went on to score twice for Bournemouth, who lost 4-2 to Liverpool. Bournemouth captain Adam Smith, while speaking with newsmen, said that it shows that kind of man Semenyo is, who have reported the incident to the ref and carry on, appreciating the Liverpool players who were very supportive to Anthony Semenyo and the rest of the team. And before we end the news around the world this evening, here are the headlines again. Presidency acknowledges federal project impact executed under President Tinubu's administration. PDP wins Ibadan North Federal Constituency by-election. Town rocks by youth violence as parents face jail time.
Man arrests after Semenyo report racist abuse. Before we go on the news around the world this evening, here is a quick tip. All of your dreams can come true if you have the courage to pursue them. With that, we've now come to the end of the news around the world on the most listened to radio station, Agidigbo, 88.7 FM, Ibadan. I am Bowale Akimbode. Thank you for listening. Good evening. News is information, and information is power. At Agidigbo 88.7 FM, we bring the news from top to bottom. The Oyo State government has said the over 1.5 million out-of-school children. We give you reports from Oyo State. The Oyo State House of Assembly has called for thorough investigation. The Southwest in Nigeria and the rest of the world. Has clarified that the body did not receive any cash support from international development. Trust us to keep you informed every hour, every day. Agidigbo 88.7 FM, the people's voice. Agidigbo 88.7 FM. jẹ́jẹ́ ńlá gbọ̀ọ̀sùn òrìṣà oko ìyá kò gìrìgbà èèyàn tí ó gbà Ṣàngó tí gbó ti jù ní ó mọ̀ ìròyìn tó gbà lè gbòkó tí ò lẹ́jà ń bákan nínú iléeṣẹ́ rédíò Àgídìgbò láò ti gbọ́ kárí àgbáyé ni wọ́n ń gbọ́ wá tilé toko làágbèjò. This is Kunle Amzat Studio, Agidigbo 88.7 FM. Ẹ káàbọ̀ sórí àkójọpọ̀ ìròyìn. Níbo la ó ti gbọ́ Àgídìgbò? Níbo la ó ti gbọ́ Àgídìgbò? Ìròyìn lẹ́kùnrẹ́rẹ́ Àgídìgbò FM 88.7 la ó ti máa gbọ́. Ẹ káalẹ́ o, àsìkò ìsinmi òní, ẹ̀mí wa yóò ṣe ọ̀pọ̀ rẹ̀ lókè èèpẹ̀. Àkójọpọ̀ ìròyìn wa rèé fún talẹ́ òní láti lè ṣe rédíò Àgídìgbò 88.7 FM Ìbàdàn, ìkànnì àkọ́kọ́ táyé ń gbọ́ jù lórí àtẹ ìgbéléwọ̀n. Túndé Fálọlá ló níròyìn yín, ṣáájú ẹ̀gbọ́n kókó tó wà nínú àkójọpọ̀ ìròyìn náà. Iléeṣẹ́ ààrẹ ilẹ̀ yìí ti ṣàlàyé pàtàkì àwọn iṣẹ́ àkànṣe ìjọba àpapọ̀ lábẹ́ ìṣèjọba ààrẹ Bọ́lá Tinubu. Ẹgbẹ́ òṣèlú PDP jáwé olúborí nínú ètò àtúndìbò tó wáyé lẹ́kùn ìdìbò àríwá Ìbàdàn. Àwọn ọ̀dọ́ ni wọ́n dá làásìgbò sílẹ̀ nílẹ̀ òkèèrè, bẹ́ẹ̀ làwọn òbí wọn kojú ìsọnisáàmọ́. Wọ́n fi ìkélé òfin gbé ọkùnrin kan lẹ́yìn tí Sẹ̀mẹ́yọ̀ fi ẹjọ́ ìtakoni sùn. Wàyí o, ìròyìn ọ̀hún rèé lẹ́kùnrẹ́rẹ́. Iléeṣẹ́ ààrẹ ilẹ̀ yìí ti ṣàlàyé pé àwọn gómìnà àti àwọn aráàlú nípínlẹ̀ Enugu àti ìpínlẹ̀ Ebonyi ni wọ́n mọrírì iṣẹ́ àkànṣe ìjọba àpapọ̀ èyí tí wọ́n ṣe lábẹ́ ìṣèjọba ààrẹ Bọ́lá Tinubu. Èyí ló jẹ́ inú àtẹ̀jáde kan látọwọ́ dámọ̀ràn pàtàkì fún ààrẹ lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ìròyìn àti ìbáràlú sọ̀rọ̀, Olóyè Báyọ̀ Ọ̀nànúgà, ní ìbámu pẹ̀lú àbẹ̀wò tí mínísítà fọ́rọ̀ ìròyìn nílẹ̀ yìí Mohammed Idris àti àwọn èèkàn tọ́rọ̀ kàn ṣe sí ìpínlẹ̀ méjèèjì ọ̀hún. Gẹ́gẹ́ bí iléeṣẹ́ ààrẹ ti sọ, ṣàlàyé pé gómìnà Francis Nwifuru ti ìpínlẹ̀ Ebonyi àti gómìnà Peter Mbah ti ìpínlẹ̀ Enugu ni wọ́n lu ìjọba àpapọ̀ ilẹ̀ yìí lọ́gọ ẹnu fún àgbékalẹ̀ iṣẹ́ àkànṣe náà, tí wọ́n sì ṣe àpèjúwe rẹ̀ gẹ́gẹ́ bí ohun tó ṣe pàtàkì jùlọ láti ọdún 1996. Olóyè Báyọ̀ Ọ̀nànúgà ṣàlàyé pé àbẹ̀wò náà ló ṣàfihàn ìfarajìn ìjọba àpapọ̀ ní mímú ìdàgbàsókè bá orílẹ̀-èdè yìí jákèjádò lábẹ́ ìṣèjọba ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Adarí ilé-ìgbìmọ̀ aṣòfin ìpínlẹ̀ Ọ̀yọ́ tó tún ṣe alága àwọn adarí ilé-ìgbìmọ̀ aṣòfin ìpínlẹ̀ lórílẹ̀-èdè yìí, Ọ̀nàrẹ́bù Adébọ̀ Ògúndòyìn ló ti ránṣẹ́ kú ire sí Ọ̀nàrẹ́bù Fọlájìmí Oyèkúnlé tí gbogbo ayé mọ̀ sí Don níbi ó ti ṣe jáwé olúborí sípò aṣòfin ẹkùn ìdìbò àríwá Ìbàdàn nínú ètò àtúndìbò tó wáyé lánàá. Nínú àtẹ̀jáde kan látọwọ́ amúgbálẹ́gbẹ̀ẹ́ rẹ̀, Ọ̀gbẹ́ni Oyètúnjí Oyèkúnlé, Ọ̀nàrẹ́bù Ògúndòyìn ti
ṣe àpèjúwe ìjáwé olúborí ọ̀hún gẹ́gẹ́ bí oríire ńlá gbà tó sì fìdí ìgbàgbọ́ táwọn èèyàn ní nínú ọ̀nàrẹ́bù Don múlẹ̀. ọ̀nàrẹ́bù Ògúndòyìn ló wá rọ ọ̀nàrẹ́bù Oyèkúnlé Don láti ní àfojúsùn rere pẹ̀lú ẹ̀mí ìrẹ̀lẹ̀ tó fi mọ́ fífi àwọn èèyàn ẹkùn ìdìbò rẹ̀ sọ́kàn tó sì jẹ́jẹ́ pé ilé-ìgbìmọ̀ asòfin ìpínlẹ̀ Ọ̀yọ́ ni ò ní kúrò lẹ́yìn rẹ̀ rárá. àjọ elétò ìdìbò ilẹ̀ wa Nàìjíríà INEC ló ti kéde ọ̀nàrẹ́bù Fọlájìmí Oyèkúnlé tẹgbẹ́ òṣèlú People's Democratic Party PDP gẹ́gẹ́ bí ẹni tó jáwé olúborí nínú ètò àtúndìbò tó wáyé lẹ́kùn ìdìbò àríwá Ìbàdàn lánàá. ìkéde ọ̀hún ni wọ́n fi léde níbùdó ìkàbò lẹ́kùn ìdìbò àríwá Ìbàdàn ti ṣèlé ẹ̀kọ́ girama Ìkọ́làbà látòrí ahọ́n alákòóso ètò ìdìbò náà ọ̀jọ̀gbọ́n Abíọ́dún Olúwádàrẹ tilé ẹ̀kọ́ gíga fásitì Ìbàdàn. aṣojú kọ̀ròyìn iléeṣẹ́ wa Àgídìgbò FM Olúwapẹ̀mí Bámidélé wà ní ibùdó ìkàbò náà. abọ́ rẹ̀ rèé o látẹnu Adéníkẹ́ Ìṣọ̀lá. òṣìṣẹ́ àjọ olómìnira elétò ìdìbò tó kéde èsì ìbò ọ̀jọ̀gbọ́n Abíọ́dún Olúwádàrẹ láti ẹ̀ka ẹ̀kọ́ àwọn àlùmọ́ọ́nì nílé ẹ̀kọ́ gíga fásitì tilẹ̀ Ìbàdàn òun ló kéde olùdíje nínú ẹgbẹ́ òṣèlú People's Democratic Party PDP fún ètò àtúndì ìbò sí ipò aṣòfin ilé ìgbìmọ̀ aṣojú-ṣòfin ilẹ̀ yìí Fọlájìmí Oyèkúnlé gẹ́gẹ́ bí ẹni tó jáwé olúborí pẹ̀lú àpapọ̀ ìbò tó tó 8,404. àtúndì ìbò ọ̀hún ló wáyé ní àwọn wọ́ọ̀dù 12 àti ibùdó òdìbò 1,250 níbi tí Fọlájìmí Oyèkúnlé tó ti jáwé olúborí tí ẹni tó sì tẹ̀lé gbágbágbá Ọláwálé Ọlátúnjí látinú ẹgbẹ́ òṣèlú All Progressives Congress APC táwọn èèyàn mọ̀ sí Murphy tóun ní àpapọ̀ ìbò 8,498. ọ̀jọ̀gbọ́n Abíọ́dún Olúwádàrẹ tó jẹ́ òṣìṣẹ́ fún àjọ elétò ìdìbò ilé tó wà fún kíkéde èsì ìbò ní òun àti alága fún àjọ olómìnira tó ń ṣe kòkárí ètò ìdìbò nípínlẹ̀ Ọ̀yọ́ èèyàn ọ̀mọ̀wé Adéníran Ramon Tẹ̀lá ni wọ́n jọ kọ́ orin láti ṣe ètò kíkéde èsì ìbò náà. ìkéde bí gbogbo ètò ìdìbò ọ̀hún ti ṣe lọ tó ń ti ẹni tó jáwé olúborí òun náà ni wọ́n fi léde lójú àwọn aṣojú àwọn ẹgbẹ́ àti àwọn elétò ààbò tó ń ta àwọn ẹni ọ̀rọ̀ kan ní nǹkan bí ọwọ́ aago 12:00 lóru. alága agbègbè ìjọba àbílẹ̀ Ìbàdàn North Honourable Olúwaṣeun Olúfádé tó jẹ́ aṣojú fún ẹgbẹ́ òṣèlú PDP ló gba ẹ̀dà èsì ìbò náà ló kọ ẹgbẹ́ wọn. àwọn olùdíje tó kù bíi Fẹ́mi Dexter Akin Alamu látinú ẹgbẹ́ òṣèlú ADC òun ní àpapọ̀ ìbò tó tó 1,600. nígbà tí àwọn olùdíje tó kù látinú ẹgbẹ́ òṣèlú APGA SDP àti ZLP tí àwọn yìí ní ìbò 40, 98 àti 18. èyí tó jẹ́ wípé àtúndìbò ọ̀hún ló wáyé látàrí ti ìpapòdà ọmọọba Ọláìdé Akínrẹ̀mí tí ọ̀pọ̀lọpọ̀ èèyàn mọ̀ sí Jagaban ẹni tó dágbére fáyé lọ́jọ́ 10 oṣù keje ọdún 2024 léyìí tó ṣokùnfà bí ipò náà ṣe wà ní ṣíṣí sílẹ̀ látìgbà náà. aṣòfin látinú ẹgbẹ́ òṣèlú All Progressives Congress tó dolóògbé ọ̀hún ló jẹ́ ẹni ọdún 51 lásìkò ìpapòdà rẹ̀ eléyìí tó wáyé lẹ́yìn àìsàn ráńpẹ́. bó tilẹ̀ jẹ́ wípé àwọn ẹgbẹ́ òṣèlú 7 ni wọ́n ṣe ètò ìdìbò abẹ́nú gẹ́gẹ́ bí àjọ olómìnira tó ń ṣe kòkárí ètò ìdìbò INEC nípínlẹ̀ Ọ̀yọ́ ti wí, àwọn olùdíje 5 nìkan ni wọ́n yọyọ láti lè díje fún ipò eléyìí tó ṣí sílẹ̀ látàrí ti ìpapòdà ọmọọba Ọláìdé Akínrẹ̀mí. àwọn olùdíje eléyìí tí wọ́n kópa níbi àtúndìbò ọ̀hún ni Akin Alamu Dexter Fẹ́mi látinú ẹgbẹ́ òṣèlú African Democratic Congress ADC, Ọlátúnjí Astrop Adéwálé látinú ẹgbẹ́ òṣèlú All Progressives Congress APC, Òdúsùsì Ọlájùmọ̀kẹ́ Ọlábísí látinú ẹgbẹ́ òṣèlú All Progressives Grand Alliance APGA, Oyèkúnlé Fọlájìmí látinú ẹgbẹ́ òṣèlú People's Democratic Party PDP àti Ahmed Badmus látinú ẹgbẹ́ òṣèlú Zenith Labour Party ZLP. Adéníkẹ́ Ìṣọ̀lá ló ń jábọ̀ ròyìn fún iléeṣẹ́ Àgídìgbò FM. tayọ ṣíṣe àkóso ìdọ̀tí láyìíká wa báwọn èèyàn ti ṣe ń da ìdọ̀tí wọn nù ló máa ń ṣe àfihàn bí wọ́n ti ṣe ń lo àyíká kó wá wọn láti ibi tó mọ́ tónítóní
títí dé ibi tó dọ̀tí bí àtàn bí a ti ṣe ń da ìdọ̀tí wa nù ni yóò sọ bí ìlú ó ti rí bí ewu ti ṣe wá wà lágbọn ìdọ̀tí dídànù nílẹ̀ yìí ló mọ̀ ń kọni lóminú tó sì nílò àpérò. Aṣojúkọ̀rọ̀ iléeṣẹ́ wa Gídígbò FM Hikmat Hamzat fi àbọ̀jẹ́lé lórí ewu tó wà lágbọn ìdọ̀tí dídànù láwùjọ wa. Abọ́ rẹ̀ rèé o látẹnu Ọláìtàn Alátiṣe. Dídà ìdọ̀tí nù lọ́nà tí ò bójúmu pẹ̀lú ṣíṣábà máa dalẹ̀ sínú àwọn ojúsàn omi, ẹsẹ̀ títì, èrò ọ̀nà tàbí láwọn ìta gbangba òun ló jẹ́ ohun ìdúkokò ńlá fún ìlera àwọn èèyàn tó ń tì fún àyíká. Dídà ilẹ̀ nù lọ́nà tí ò bójúmu ó máa ń sábà di àwọn ojúsàn omi pàápàá jùlọ lásìkò òjò tó bá lágbára léyìí tó sì lè fa ẹ̀kún omi eléyìí tí ó bà dúkìá jẹ́ pẹ̀lú bẹ́ẹ̀ ló lè dàbàrú ètò ojoojúmọ́ ṣíṣe. Láwọn agbègbè míì àwọn èèyàn tún máa ń sábà ṣe gá sí ojú títì tàbí láwọn àyè tó bọ́ sí ìta gbangba eléyìí tó jẹ́ ewu ńlá fún ìmọ́tótó tó sì máa ń ṣokùnfà àwọn kòkòrò àìfojúrí èyí tí ó lè fa àìsàn fún àgọ́ ara. Lára àwọn ìpalára eléyìí tó máa ń jẹyọ látara dídà ilẹ̀ lọ́nà tí ò bójúmu ní òórùn eléyìí tó máa ń jẹ jáde wá látara àwọn nǹkan náà léyìí tí ó sì mọ̀ mú àyíká máa rùn àwọn òórùn tí ò dára. Nígbà tí ẹ̀kọ́ oníròyìn iléeṣẹ́ rédíò Àgídìgbò ń bá ọ̀tọ̀kùlú orílẹ̀-èdè Nàìjíríà kan sọ̀rọ̀ ọ̀gbẹ́ni Ọ̀pẹyẹmí Ayọ̀mídé Jamaldeen lórí ọ̀rọ̀ yìí ó mẹ́nuba ìrírí rẹ̀ nípa dídà ilẹ̀ nù lọ́nà tí ò bójúmu. Ẹ̀jẹ̀ dára torí tíyàn bá dúró sí tó bá dọ̀tí contaminated àwọn nǹkan bíi mosquito àwọn nǹkan tó virus oríṣiríṣi ló lè wà níbẹ̀ tó yẹ kí a bá ti ń pàṣẹ fẹ̀ tábà ti ń fi símú akọ sí damage sínú ara wa. Ìyẹn náà máa da tí wọ́n bá lè bí àwọn waste bin yẹn sí ibẹ̀ torí àwọn èèyàn tó máa ń da ìdọ̀tí sí títì yẹn wọ́n máa lè máa ju ìdọ̀tí yẹn síbẹ̀ tó bá dẹ̀ ti kún kẹ́wọ́n tètè wá máa bá wa kó. Àwọn ìdọ̀tí dídà sí àwọn àyè tó bọ́ sí ìta gbangba ó máa ń fa ẹ̀fọn eléyìí tí máa ń tan ibà káàkiri pẹ̀lú ibà àpọ́jú nígbà tí àwọn nǹkan bíi eṣinṣin látara àwọn ìdọ̀tí yìí òun náà máa ń fa onírúurú àìsàn bíi àìsàn onígbá méjì àtàwọn àìsàn míì ságọ́ ara. Níbàámu pẹ̀lú eléyìí olókòwò kan ó sọ̀rọ̀ nípa ìpalára dídà ìdọ̀tí nù lọ́nà tí ò bójúmu lórí ìlera àwọn aráàlú. ọ̀nà tí wọ́n dà dalẹ̀ sí ibà ìbò bá ojú mu ìjọba ti gbé ọ̀tọ́ lè máa dalẹ̀ sí sẹ́yìn ọjà bẹ́ẹ̀ lọ́kọ̀ tó dalẹ̀ tó ti ẹ̀bà ni wọ́n dalẹ̀ sí. Àìsí àwọn nǹkan dalẹ̀ sí tó ń ti àìsí ètò kólẹ̀ kó dọ̀tí pẹ̀lú òfin eléyìí tí ò fẹsẹ̀ rinlẹ̀ dáadáa ó ti fààyè gba kí àwọn nǹkan yìí kó mọ tẹ̀ wájú láwọn ọ̀pọ̀lọpọ̀ agbègbè. Nínú ìfọ̀rọ̀wérọ̀ míì pẹ̀lú olókòwò kan abilékọ Olúwayẹmisẹ́ Fúnmiláyọ̀ ó mẹ́nuba àwọn ọ̀nà tí ìgbèrúsókè fi lè bá ètò ilẹ̀ dídànù tóun ti láti lè mú àyíká mọ́ geere. It's affecting community, wọ́n affect community, wọ́n affect wa pẹ̀lú àwọn bad odor, even at times wọn à nílé jẹun. Táwọn ìjọba tó bá lè bá wa ṣe bí àwọn basket àwọn owó ètò máa ń kó ilẹ̀ sí tó táwọn èèyàn bá rí tó bá ń dalẹ̀ wọn sí àìtí láwọn ìjẹta. Dídà ìdọ̀tí nù láwọn ọ̀nà tí ò bójúmu tó ń ti àìsí ètò ìmọ́tótó tó múnádóko ó sì jẹ́ nǹkan gbòógì èyí tí ó jẹ́ ewu ńlá fún ìlera àwọn aráàlú tó ń ti àyíká. Pípèsè àwọn nǹkan eléyìí tí ó ṣe é dalẹ̀ sí ní ìta gbangba láwọn àyíká ètò ìlanilọ́yẹ̀ tó ń ti àwọn òfin eléyìí tí ó fẹsẹ̀ rinlẹ̀ nípa ìdíyàjẹ ẹni yòówù tí ó bá da àwọn ìdọ̀tí nù lọ́nà tí ò bójúmu ṣe pàtàkì láti lè mú àyíká mọ́ gaara pẹ̀lú àti lè pèsè ètò ààbò fáwọn aráàlú. Ọláìtàn Alátiṣe ló ń jábọ̀ ròyìn fún iléeṣẹ́ Àgídìgbò FM. Ní báyìí ẹ jẹ́ á darapọ̀ mọ́ oníròyìn wa láti iléeṣẹ́ Àgídìgbò ẹ̀ka ti ilẹ̀ United Kingdom fún ròyìn ilẹ̀ òkèèrè. Ròyìn rèé láti Àgídìgbò studio ẹ̀ka ti United Kingdom. Ọdúnayọ̀ Ògúnládé ni oníròyìn yín. Ó ṣeé ṣe káwọn òbí ní New Jersey ó san owó ìtanràn tàbí kí wọ́n fẹ̀wọ̀n jura báwọn ọmọ wọn bá fa wàhálà tàbí wọ́n dá wàhálà sílẹ̀ láwùjọ gẹ́gẹ́ bí òfin tuntun tí wọ́n ṣe lágbègbè náà ṣe fìdí ọ̀rọ̀ náà múlẹ̀. Lọ́jọ́ Sátidé àwọn aláṣẹ New Jersey ṣàlàyé pé àwọn gbé ìgbésẹ̀ náà lẹ́yìn tó ní onírúurú ìwà ọ̀daràn ń ṣẹlẹ̀ látọwọ́ àwọn ọmọdé tó wà láàrin ọdún 13 sí 17. Wọ́n wá rọ àwọn òbí láti tọ́ ọmọ wọn bí bẹ́ẹ̀ kọ́ ọmọ tó bá dá rògbòdìyàn sílẹ̀ lẹ́yìn òfin náà òbí ọmọ bẹ́ẹ̀ yóò san $2,000 owó dọ́là
gẹ́gẹ́ bí owó ìtanràn àbí kó fẹ̀wọ̀n 90 ọjọ́ jura. Ó sì ṣeé ṣe kó sanwó kó sì tún ṣẹ̀wọ̀n. Nígbà tí olóyè Harkins ń sọ̀rọ̀, ó ní kì í ṣe pé àwọn fẹ́ mọ̀ọ́mọ̀ rán òbí lẹ́wọ̀n, àmọ́ kó ní kálukú tọ́mọ rẹ̀ gẹ́gẹ́ bó ṣe sọ. Àjọ tó ń rí sí ìpẹ̀tùsááwọ̀ tó bá jẹyọ láàárín àwọn òṣìṣẹ́ lórílẹ̀‐èdè Canada ti ní àwọn òṣìṣẹ́ ọkọ̀ òfurufú tó lé ní 10,000 tó daṣẹ́ sílẹ̀ jákèjádò orílẹ̀‐èdè náà lọ́jọ́ Sátidé yóò padà sẹ́nu iṣẹ́ wọn láìpẹ́, gẹ́gẹ́ bí alákòóso fún ìpèsè iṣẹ́ ní Canada Patty Hadu ṣe sọ. Ìkéde náà wáyé lẹ́yìn tí ilé-iṣẹ́ ọkọ̀ òfurufú tó tóbi jùlọ lórílẹ̀‐èdè náà dáwọ́ iṣẹ́ dúró látẹ̀lé bí àwọn òṣìṣẹ́ ṣe dá iṣẹ́ sílẹ̀. Níbi ìpàdé àwọn oníròyìn tí alákòóso náà ṣe ní Ottawa ní arábìnrin náà ti ní òun ti ké sí ẹgbẹ́ olùpẹ̀tùsááwọ̀ láti bá àwọn òṣìṣẹ́ tínú ń bí sọ̀rọ̀ pọ̀ láti padà sẹ́nu iṣẹ́ wọn káwọn kó lè ráyè figun tòlótò ọ̀rọ̀ náà ní tùbínùbé láti lè dáàbò bo ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè Canada àti àwọn ènìyàn rẹ̀. Kò ní jù báyìí lọ láti iléeṣẹ́ rédíò Àgídìgbò ẹ̀ka ti United Kingdom. Ọdúnayọ̀ Ògúnládé ni oníròyìn. Ẹ káàbọ̀ padà. Lábala eré ìdárayá, wọ́n ti fi kélé òfin gbé ọkùnrin kan lẹ́yìn tí agbábọ́ọ̀lù ikọ̀ Bournemouth Anthony Semenyo fi ẹ̀sùn ṣíṣe ẹlẹ́yàmẹ̀yà lélẹ̀ níbi ìbẹ̀rẹ̀ ìdíje líìgì ilẹ̀ Gẹ̀ẹ́sì léyìí tó wáyé ní pápá ìṣeré Anfield. Nínú àtẹ̀jáde kan látọwọ́ iléeṣẹ́ ọlọ́pàá Merseyside, wọ́n ṣàlàyé pé ọkùnrin ọ̀hún ẹni ọdún 57 ni wọ́n rí tí wọ́n sì gbé lápá ìyáká kúrò ní pápá ìṣeré náà. Ọgbà bẹ́ẹ̀ ni wọ́n fi kélé òfin gbé tó sì ti wà láhàámọ́ báyìí. Ìfẹsẹ̀wọnsẹ̀ ọ̀hún ni adarí ayò Anthony Taylor ṣẹ́wélé fún ìṣẹ́jú díẹ̀ náà ní ìbámu pẹ̀lú ikọ̀ aláàbò tí wọ́n ṣe kò kárí ìdíje ife ẹ̀yẹ ilẹ̀ Gẹ̀ẹ́sì. Ìfẹsẹ̀wọnsẹ̀ ọ̀hún ló bẹ̀rẹ̀ padà ní ìṣẹ́jú 4 tí adarí ayò dá dúró náà tí Semenyo sì gbá góòlù 2 wọlé fún ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù Bournemouth lẹ́yìn tí wọ́n fìdí rẹmi sọ́wọ́ ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù Liverpool pẹ̀lú àmì ayò 2-4. Balógun ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù Bournemouth FC Adam Smith ṣàlàyé pé ìṣẹ̀lẹ̀ náà ló ṣàfihàn irú ẹni tí Semenyo jẹ́ ní bó ti ṣe fi ọ̀rọ̀ náà tó adarí ayò létí. Ọgbà bẹ́ẹ̀ ló dúpẹ́ gidigidi lọ́wọ́ àwọn olólùfẹ́ ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù Liverpool fún àtìlẹ́yìn wọn sí Anthony Semenyo àti ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù Bournemouth lápapọ̀. Kí n tó parí àkójọpọ̀ ìròyìn ìtàlẹ́ òní kókónú rẹ̀ rèé lẹ́ẹ̀kan sí i. Iléeṣẹ́ ààrẹ ilẹ̀ yìí ṣàlàyé pàtàkì àwọn iṣẹ́ àkànṣe ìjọba àpapọ̀ lábẹ́ ìṣèjọba ààrẹ Tinubu. Ẹgbẹ́ òṣèlú PDP jáwé olúborí nínú ètò àtúndìbò tó wáyé lẹ́kùn ìdìbò àríwá Ìbàdàn. Àwọn ọ̀dọ́ ni wọ́n dá láàsìgbò sílẹ̀ nílé òkèèrè, bẹ́ẹ̀ làwọn òbí wọn kojú ìsọni sáàmọ́. Wọ́n fi kélé òfin gbé ọkùnrin kan lẹ́yìn tí Semenyo fi ẹjọ́ ṣíṣe ẹlẹ́yàmẹ̀yà sùn. Ọ̀rọ̀ àmọ̀ràn wa fún tòní rèé o. Gbogbo àlá rẹ ló lè wá sí ìmúṣẹ tó bá ní ọkàn láti ṣiṣẹ́ tọ̀ ọ́. Ó pín àkójọpọ̀ ìròyìn wa rèé fún talẹ́ òní láti iléeṣẹ́ rédíò Àgídìgbò 88.7 FM Ìbàdàn. Ìkànnì àkọ́kọ́ táyé ń gbọ́ jù lórí àtẹ ìgbéléwọ̀n. Ìyókù yóò tún di lọ́la fún àkọ́tún àkójọpọ̀ ìròyìn. Túndé Falọ́lá ló ti ń ròyìn. A ò ní súra wa o, kásùn rè o. Níbo la ó ti gbọ́ Àgídìgbò? Níbo la ó ti gbọ́ Àgídìgbò? Ìròyìn lẹ́kùnrẹ́rẹ́ Àgídìgbò FM 88.7 la ó ti máa gbọ́. Bí jẹjẹrẹ ti jẹgi tó dáa nínú oko tí sọ ọ́ dìdàkudà, bẹ́ẹ̀ ni ìròyìn ẹlẹ́jẹ̀, ìròyìn òfegè, irọ́ funfun báláwú ṣe é ṣayé èèyàn dà. Jìnnà sí kíkọ tàbí títàn ká ìròyìn ẹlẹ́jẹ̀ lórí ẹ̀rọ ayélujára tàbí alátẹnudẹnu. Ìròyìn ẹlẹ́jẹ̀ dàlúrú ni, ẹ jìnnà sí i. Ẹ já sòdodo tí gbórílẹ̀-èdè lékè. Àgídìgbò FM 88.7 ló ní bó ṣe jóun aráàlú.